conhecido. É lenda, é bom. Babari, a bomba me cheia. Lorieto. Vai, eu dou o outro. Era com você, é, uma vida é já assim, né, uma casa. Chamba me cheia, Babari. Boba, e nem um goi. É, mexe meu amor, né? O come. É com seu. A de cada vez o meu. Esse é um. É, outro dia me tá, amor, assim, como da Bíblia, amor, lulu, fé, hein? Tanto bem, amor, fé, hein? Um no dia, tanto bem, porque é cantinho, é Jojo. Eu vou nem falar, chamba. Boba, se canhê. Ah, é da com a Lúria, tu leu, a Google, tem um Rio da. Olha, a Google, que o Abu da Google, vem, é? Ah, o que você vai? O que você vai? É da com o Diba, o Diba. O Diba. É o Rau. Yes. Se così? Ah, a wano pe wole ni. Embe si senu yin ni. Awon eyan bara won jan yin, esenu. E si senu yin de wo. E ma binu. Bolo se da wa ni. Bolo se da yin lo ni esenu be. Be ni. E wa senu da do Olorun obe da yan da ku da esenu da da. Hey, I'm a rogue. Go along, my jam. I see. Come and see, baby. Nipalo, awa de wa ninu yara ko de easy rara ogun nkan to nsele niyan ebi oro Olorun ba pe ni inu ogun oju wa lati ma jeun akoko nu ekeji ni pe ora te ya mi e ma so be ekeji ba de ori e mo gbo se mo pe ekeji ohun ni pe Olorun ni pe ni fi omo ni keji re gege bi ara re emi lo se yin loju bolon se da mi ni bolon se da yin ni pe ke ma wonu atoju o da Olorun ni pe ka ni fe omo ni keji wa gege bi ara wa lo wa wi a se lati ma munu ara wa dun se ni won ba se ju pere e tun tin ranju soju yi o ni yo boy mo rora se ni won ba se ju pere te ti won a fin seto o na le e fi le ni suru to fi wa je pe oju gbogbo aye le tin pe o wa die o eyin be yara oko yin be ni bi titin seto e tori pe igba ti won ma fe wa igba ton lo toro wa won so arakunrin kan na muro ara won wa ha yin arakunrin ta si nso npa yi emi lo se yin loju ki lo se yin te nfowo ra mu mo nsa kan si yin ni orisirisi nkan be ki lo de ti ero te gbe dani tin soju ra korako emi lo mo clean e ni mo ngbo yin ẹnu ẹ sọ pé ẹnu ẹ mọ sọ ìbò hàn ẹ mọ sọ mọ kí ni mọ kí ni ẹ káre kò tí ì fa wàhálà kí ló jábọ lọwọ yín nǹkan kan jábọ èmi ní jábọ lọwọ yín ẹ bẹrẹ èmi lè fi ṣe eré tí ń jábọ lọwọ yín ìyá wa ti dé àyín èyí tí mò ń sọ èyí tẹ fẹ bá wa dá sí kẹ tó lọ arakunrin tan moro ara won wa yin arakunrin won ni iya won si ni baba won ti wa fe yawo won si lomo eyo kan laarin emi ati yin won wa lo ile odun to pari yi na ni won ti ni yawo won ti ni yawo lomo kan won si lomo eyo kan won wa lo ile odun lo ka won obi won se iya oko abi ati baba oko na lo ki ati baba oko awon na lo ki Wọ́n wá seré jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn ńgbà tó dọwọ́ alálẹ́ pé káwọn seré jáde káwọn lọ lè mú nǹkan. Ńgbà wọn ò dé ìyá wọn ti jáde ńlé ṣe ni wọ́n bá bàbá wọn tí ń bá ìyàwó wọn lájọṣepọ̀. Bí gbogbo èèyàn ti kọ́ ha lánàá nù ọ̀rọ̀ yìí pẹ̀lú nǹkan tó jẹ́ ká ti bẹ̀rẹ̀ yóò. Bàbá ọkọ mi ti kú. Ẹ pẹ̀lẹ́ torí ẹ bẹ̀rẹ̀ ẹ pẹ̀lẹ́. Gbogbo iwu àtiré jọra o. Àtiré. Sorry, oya. Orí ètò lẹwà. Ọ̀rọ̀ gidi lẹ fẹ́. Oya, sorry. Ẹ ṣeun.
e se won ma se sorry e pele ni ke so ko se ni kan to subu o ya laarin emi ati yin gba ti won wa wole ti won ba baba won ti n ba iyawo won lati se ogun ni baba yen lo ni oro na ni mo n ba bo ye fara yin bale eyin na etete e won ni ti yo ni po e first n de ba ma support e so mi raye mo ni o eyin le so pe ka pe yin wole sori eto yi o o je ma binu tamba won ni won meye bo te won so pe se ku bi ola de ba yo wo mo n binu si e emi ati e ma se ora lori kini o ya mo n gbo ngba ti won wa wole ti won wa ba baba won lori iyawo won ti won ba won ku won jo nlajosepo won lo se won bi ka won ma da ka won pa baba won ka won pa iyawo awon iru aye wo re won ba binu kuro nbe won gba le won lo iyawo tele won baba yen no ki se baba dada baba yen o ki se baba dada to ba je pe mi ni omo yen ebi ko ni baba baba yen soro omo baba yen o ki se baba dada iyawo yen o ki se iyawo dada ki omo mi yen fara de ko ko to ba je pe ni omo kuri yen ko ko lo baba fa se ko ma dagbe si e pele se ti so nte yin fe da si koma dagbe koma dagbe adafa ni koma si se baba yen o da iyawo yen o da koko ma da wa ni tori wi pe ki se tawo i olotu olotu se ni fura na e baru e mi won mo ro wa yin ni wo laburo si mo le baru le se kini temi mo ti wa kari de we ni it